kú dédé wòyí o, gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Orúkọ mi ni Núrénì Àsàmú ọmọ Ràímì. Atọ́nà Yorùbá tá a fẹ́ mú wá fún yín lónìí, òwe ni o. Tí Yorùbá bá sọ pé àgbà tó jẹ ìṣẹ́bí, ẹ pe ara yín jọ. Kí ni jẹ́ ìṣẹ́bí? Ìṣẹ́bí ni bóyá wọ́n wá sanwó orí ọmọbìnrin tí wọ́n fẹ́ fẹ́ lágboolé. Àwọn tí wọ́n wá pé owó jọ́nà lọ́wọ́ tí a pinnu owó ọmọbìnrin yẹn fún, ó ti jẹ̀ṣẹ́bí nu o. Tàbí ẹnìkan fẹ́ jẹ oyè, wọ́n wá ní ká lọ bóun ní kábíyèsí, ẹ gbowó lọ́wọ́ rẹ̀, ẹ ti jẹ̀ṣẹ́bí nu o. Níjọ́ wàhálà bá ṣẹlẹ̀ nílé ọkọ pẹ̀lú ọmọ tó bá kẹ́jọ́ wálé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ̀ṣẹ́bí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá ní owó yẹn ni wọ́n pè padà pé kẹ́ wá bá ń sọ̀rọ̀. Tàbí olóyè bá ní wàhálà pẹ̀lú kábíyèsí, gbogbo yín wọ́n pè ó. Tó wá ní ọ̀ráyè ọlọ́bì kan. Níjọ́ tó fẹ́ kúnwó ọmọ ráyè. Gbogbo tó bá fẹ́ ṣe máa ronú níjọ́ tí ààyè rẹ̀ wà tí ó sì lẹ́yìn. Níjọ́ bá ti lẹ́yìn ọ̀ wáyè fún náà ni o. Torí níjọ́ tó fẹ́ pín owó, òpó ọ̀ráyè ìjọ́ náà lọ́hùn. Torí gbogbo àgbà tó bá ti jẹ ìṣẹ́bí, ẹ pèrè níjọ́ wàhálà rẹ̀ bá ṣẹlẹ̀ náà ni o. Tó bá ti pín owó, ọ̀nà ni kò rí ààyè ìjọ́ tí wàhálà rẹ̀ bá ṣẹlẹ̀. Torí àgbà tó jẹ ìṣẹ́bí, ó pèrè àwọn ìjọ.